bàbá wà rí o ta ló kọ yín wá bí o. ẹ wà ta ló lórí yín lọ. ọ̀gá wo sọ wà lóò rí ni. sọ ẹni owó ọkọ ní owó ní máa jẹ. ìsẹ́yìn ó máa ṣó sálẹ̀. ó máa yí ọba ní ọjọ́ lójú. Fadini ìwà ìjẹyẹ náà ọmọ pẹ́. báyọ̀ ọmọ kàdé. Gbàsí náà wọ̀ yá mi. àlàyé ẹ̀jẹ̀ kọ́ fún òkú àjẹ́ àfẹ́ òkú àlàyé. Àwọn àpẹẹrẹ àwọn ọ̀yọ́ ká máa gbé wọn lọ. ọ̀pọ̀ ọmọ. Fáàlè yá ẹgbẹ́ ní ká sí padà lọ. àlàyé. Ìsẹ́yìn mi ò gbà pé alára ṣe bẹ́ẹ̀ àwọn àpẹẹrẹ ọ̀yá mi àwọn àpẹẹrẹ ọ̀yá mi ìbàjẹ́ ìjẹ́bú nìṣàn Ògún pọ̀. ọdún òre. ẹyọ rẹ bi kúrò àwọn ìpínlẹ̀ lẹ́ẹ̀kan yìí ọ̀fìn ló wà bí ẹ̀ẹ́dẹ̀ tó fi ló ọ̀bá yẹn ṣú ọgọ́ wà á ti sọ ọkọ ní ilé. ọ̀gbọ́n ló jáwó ẹ̀ẹ́dùn ló jẹ́ yá ẹ̀ tí máa gbọ́. ṣé àwọn àgbẹ̀tà tó jẹ́ àtàjọ máa ń ṣe fíìmù náà gbó lọ́wọ́ ẹ̀ o gbé fún inú ẹlẹ́dàá yín ló ń lò bó ṣe ẹ̀ bọ̀dọ̀ kí n gbó lọ́wọ́ rárá bó ṣe mú pọ̀ lẹ́kọ̀ọ́ láyé pé alálùbáríkà ọmọ ní bí ẹ kí wá bá yín kí lọ́wọ́ gbó lọ́wọ́ ẹ̀ o kí ló wí ẹ máa lọ kún fún ẹ̀yìn owó èdè kan ọmọ láyé lókè ni ó rí sọ o. èmi kẹ̀ ẹ kọ́ máa lògó yín ọgọ́ mi tó lọ bọ́ sí ọgọ́. ẹ kọ́ máa lògó yín. àwọn ọkọ mi dé Fáàlè bàbá mi lẹ́nu ni tọ́ni mo fún yóò tó yín. ẹ jẹ́ kó fún ikú òkì. báńkà ní mi tẹ́lẹ̀ ẹ̀rí bí ṣe múra. Àlà iṣẹ́ tẹ̀ ṣe yẹn ò yí sí. Àlẹ́ ká máa fún yín nìkan. Wọ́n fi ṣe ti yín bọ̀. Ní pípú yìí. Ẹgbẹ́ yìí o, ẹgbà. Mo fún yín tọ́ni tẹ̀. Irọ́ àlẹ́ ẹ̀jẹ̀ Kò lè wá sí o. Àní mo fún yín tọ́ni ẹ máa gbábẹ́ yín gbà yín láti máa lògó yín tán tí ẹ lẹ́yìn ìyàwó rẹ̀. ọgbà àpọ̀jù àná. Wọ́n ló kọ́ skípì fún wọn. Ó kọ́ skípì fún wọn. Ilé ìdè kọ́ skípì fún wọn. Kẹ́kọ̀ọ́ lẹ́yìn kan bẹ̀. Gẹ́rí ẹ máa wọlé.